الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون وينهون عن المنكر وأولئك هم المفلحون. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل من شكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه ومن كان من ربي فإنك ربه ومن فأنزل علينا المنى يا من بمنه على قوم موسى أنزل المنى والسلوى على قوم موسى أنزل المنى والسلوى رجعت فضلك أصلا ثم لم أزني رجعت فضلك أصلا ثم لم أزني أرجوك والحال لا يخفى عليك ولا ما كان لي من حياة وقد تعلمت علم الدين في لغتي أنزلت فيها كتابا ذكري والمثل أنزلت فيها كتابا ذكري والمثل قدرت شعبا الإسلام يا صمد كأنهم في ضلال الدين والعقل كأنهم في ضلال الدين والعقل وتعطي قوم النصارى حياتي قسمة الأزلي.
سئلت بأي ذنب قتلت
وإذا الصحف نشرت وإذا السماء كشطت وإذا الجحيم سعرت وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. Aduko lo si odo Olorun akọ alukun ka ti de fun anabi wa sallallahu alaihi wasallam ki Olorun Olorun ko mo ba anabi ati awon ara nira tan sahaba re ati gbogbo muslimi ti an tele dupo na ti anabi wa sallallahu alaihi wasallam to file ti o fi di ojo to je pe owo omo oni sanfani afen to ba pade Allah pelu okan to la ko ni bi ebo sisi ati wa nifaq jamaa ni jejo ati pari suratu abbas abasa wa tawalla atukan suratu kan ona ni suratu takwir quran shata kini takwir ayonu quran shata la ba wa takwir Quran chapter 81. Only surat afetu surat takwir. 81. So only surat takwir. Turi awati amandu Quran. Taliba manka. So tafsir oro long. Onika tetibo. Bakana tawa usurai. Idila ramadao. Ku si ede to da laye ninu gugu ede te yan ma nso laye to da to ede la rowa tori awon quality kan be la re ede la bawa to je ike te yan ba ile bi eyan ri ike wallahi ede ni ede la bawa wallahi lazim ede to pe ni olohun o le so qur'ani kale ko wa je pe ide t'olohun o fi so kale yo wa jide to labukula laye qur'an lo ga gugu we pata ede to si joge ede na ni la fi nso fun o pe dako lo ko nipa ede larubawa lo ko eyin dagba julo e fira yin le ke o lugo to le qur'an hadhi rafa allahu liwa la tadumni fi hawa ana la awa siwa I'm going to go to the house. Àwọn ìlú kan bẹ tí wọn ò sọ ìyìnbó àwọn ìlú kan bẹ wọn ò lè sọ frank and french àwọn ìyẹn kan wọn ò lè gbọ yorùbá àwọn kan ò lè sọ haúsá àwọn kan so bí yóò sì máa rí nítorí pé ẹdẹ nílùú àwọn ìrìn tó lè sọ ṣùgbọ́n gbogbo bíi tí ìlú ìlú tẹ bá ti dé bó ṣe mùsùlùmí ẹ yọkan lẹ bá bá ń bẹ yọ sọ èdè lárúbáwá torí lárúbáwá ni ó fi kàfátíà. Allah ọlọ́run ló gbé àṣẹ àrègà káàkiri gbogbo àgbà ńlá ayé kò sí bí èèyàn wà
abi to ba ti po ba fe se Allah akbar re da ba lo bi se o ni so pe Allah is a great the greatest lo si don ta ba wo is a great is a kini ka lo nu o mu bi oda ko so yin pe is a greatest it is a great he say o we praise him ba mo so yin pe all praises and adoration belongs to Allah alone o fe so o fatia lo wa wi lori run mu bi oda Ko si de ti mo le nife to le to ede larubawa mo nife re gidi emi lo ede yoruba tori pe ede alquran ni gbogbo e ti ba ti pon nkan to ba ni se pele sin le olorun o mo kun na le inu e wa ti wa nbe lara ede larubawa a npe kini kan ni sajiru ti o si lara ede yoruba ko si lara ede oyinbo sajiru o ni ko je pe in to mo fi pari sentence ko kan to ba nse the same arafi ni o mo ba lo ki yan so yi pe in the name of Allah, H lo pari leyun. Allah, abi H lo pari re abi. Ehn. Ko to je pe sentence mi to tun lo, H na lo gboro pari e. Sentence mi to tun lo, H na lo gboro pari e. Ko se se no yin wo. Yo yin wo. Ko se se no Yoruba. Ko ma ni gbogbo eyin to Olorun oba wa ni. Ni to fi pari un. Oro mi to tun be so kini o pari e imi to ba tun so kini o pari e ko wa ma so lo ba e wa wo sura ile ta lolohun ko fi pari re ibo mi olohun o mu ro ibo mi olohun o mu alefu yo si ma fi pari e lo gugu wa ma don olohun ni idhashamsu kuwirat idhashamsu kuwirat wa idhan nujumum كدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت بأي ذنب قتلت تو با تو فاي سي بن مي دي مي تو با رو كو لي دان وو يتومو تو ني باكو يو با تو ما جي تو رو كان فاي فورس ار سي تي او وا او سي مي مي سوبن لي بو بو سي بو تو سي بو تو سي لون او سي ندون اه لغه القران chapter 81 olani idhashamsu kuwirat idhashamsu kuwirat olani igbati orun to ba di nkan ta kapo to to sokun agbomale re danu orun igbata ba kapo ti oni mole mo ti gbo sokun ehn wa idhan nujum kadarat e ma wo nkan o suratu nabai amma oro alikama olohun so suratu naziat to tele oro alikama olohun so suratu mutaffifin abi suratu abbas okay olohun so sura ile na ta tun ka ikerin ni o olohun tun so oro alikama lo fe lo fe so keni ko si dide ko so ko salikama se pa so awon oro lori re ni jejo a to mu die wa asoro ya sare pe ya sare nbe awon to tako inu ti e fi tako na ni pe
asalaye re ni jejo sugbe ki wa ni sokun fa ya sari fun yan a so to je yi pe awon okun fa ta ati gba ati clear ni jejo wo to ba gbo lo wo tefsiri jejo suratu abbas ki ya sare wa ki wa nu le fa ya sare fun yan agboro mo olohun wa ni wa idhan nujum kadarat wa idhan nujum kadarat nigbati awon irawo to ba di nkan tin jabo ti gugu e tin jabo kurukurukurukuru adawo ti basama adawo ti bale adawo ti boke adawo ti gugu nkan adawo ti ba wa idhal jibalu suyirat olani wa idhal jibalu suyirat nigbati awon oke to ba di nta kudanu awon afa kan ni zalat am makaniha to ba di nti ye ko laye awon oke lanla wo kan ma wo lura awon gbagbagbagbagba ibinu olon denu wa idhal isharu utilat isharu rakumi to niye lori nigba tawon eyan ba di pe awon nkan to ni falu nigba na olodun lo rakun bi tori pe rakun lo niye lori nigba na olodun wa idale isharu utilat awon eyan o ma para committee bu rakun bi se ni falu to lodo larubawa to ni falu to lodo omo won o ni riro nigba ti awon wa lai ba de kalu ko mo sa lo ko ni ranti property re mo won para committee tayo ni kekilin jara komi so rakun ni anso e wa idale isharu utilat awon rakun mi o golude wa idhal wuhushu hushirat olohun ni nigba to ba di pe gbogbo awon eranko gbo eranko teyin ori ri laye hushirat ta ku jade ti a jade awon eranko olohun mo da wa lamu amin ya allah nigba ti mo nsa lowo flood sele ni river state awa asapo ni river state ni side bi ti local government bi temi ti nsa flood yen lagbara gan awada la pe die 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 ari pe ojo yen sa nro won ni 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 ijo kini ijo keji koda ile o wa le absorb omi mo ile na to wa mu omi jade ko pada ile to ran tu omi jade ko absorb omi mo inu copper sludge ta wa wa omi yen sa ra mu wa de te a ko bata lo wa jade a lo ko bata titi a omi lo ke die die won ni bi se man se ni a ko ko si wahala ale bayi atomi wole omi oju bi orun kun wa lo bayi bi ojugun atemi wole emi to ti lo ra eran mo se be tin be je mo pari obe tan mo si gugu e laarin o mo ti se be nti dana pe to ba daro la ta ba ti ji fun ta julu a de o se nje aro ta to mo lo school oru ni mo ngo chi ne ke hey kinika omi ti kun de ti ma yo juwo ta bayi omi ti deno na loji wa bayi gan o ti de be mu ni odo o ti ada bayi baba ti o ki mi ti o ko janna mu se o ko wa yo so mo ha fa ba le se nje kalu ku sa pa lu ko si wala orun ya bo ki soro eni ka mu wa se nje ta ma ha ati kula o je o gbogbo be mo da lori rice mo wa pa le gbe ru mo certificate mi mo ko soke ta pata pata mo wa gbe galamos go ru bayi o wa di ni omi omi to mu adibi bayi an lo yi yi kaloku elomi gba orisirisi awa salo baye sa lati local government odo wa emi lemi salo baye sa tori ke be ni mcan secretariat wa fun gugu south south headquarter mcan emi si la mi ru so river state mo ti sabu tele mo se lo ba won yan mi ni baye sa ase na fila ni ti river state tari ase ti baye sa na nbo nigba ti baye sa o de o ko awon eran ko kan jade ta rin di loju titi ti yi awon eran ko ri laye olohun ni to ba de siku ta yi fe pare wa idhali wuhushu hushirat nigba ta ba ko awon eran ko mi nbe ti nkan ba ri eyi o ti ko to di posuma se eran ko si lele olohun deda yo wa ko gbe jade ehn wa idhal biharu sujirat olohun ni gba to ba di pe gbogbo odo ba dina se bo mi la fi koro na omi gango wa dina yo de japo mara won omi o wa da bi gba teyan tu petrol la ilaha illallah odo
awon odo nlanla river nile river niger river kinika igaka gbogbo awon odo nlanla sojirot abi yo dinani ti o ma jogere gere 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 kile wa fi bomi pa abi tina banjo won ni agbomi pa omi ga lo wa dinai aye fe pare nu keni ko wa ni ko si ele n tolo n so tikara tikara ti n so tikara tikara keni ko si du e je process in Nigeria oni o si tin je be se ti ma ko wele leleyin agbogidi lo e ke ba wa tori pe e fe binu sunna e fe binu alu sunna e wa n si se sunna be ba tin binu sunna le ma si se si e gu be si wa do roka ki ori Facebook bi e ti eni family to le pe yin ni pe abo ti daddy oro yin ta kora won oro yin ta kora won wa idhal biharu sujirat wa idhal biharu sujirat olorun wa idhal biharu sujirat nigba ti awon odo to ba dina tin jo gere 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 wa idhan nufusu zuwijat olorun wa idhan nufusu zuwijat nigba ti awon emi emi to ba di nkan ta awon gugu emi ko kan awa ko won jo ni bi e si jora won awon olosa apa won po awon olosun apa won po awon olobatala apa won po awon afonyarin won pa won po awon afonjarabi won pa won po awon alusunna won pa won po awon ti en ba jora won a sa gbaja a ko jo bi e se ri bi se kilu kaluku se ri irun ti kaluku se laye e ko ajo network won jora ehn wa idhal mawudatu suilat olorun ti so ti o sele nke sa so gugu e pe tele ba sele tele ba sele wa idhal mawudatu suilat wa idhal mawudatu suilat nigbati awon omo ti an sin so nigbati awon omo ti an sin laye awon omo ti an sin laye oyun te se te lo ri male lodo awon lagbo wa wa du libanet oni o man se te ma ti fun te ma ti gbo pe awon bi mo bi ba ke ah omo obi koda awon lo we lagbo lo we ti an ma npa owo ti an ma npa na ni pe ma iya bi ni mali walad won ko ri ra omo obirin nigba na ni ti won won lo omo obirin e so mo kilode to mo obirin bi so mo won la le gu meji nbe laro obi ije kalebu o wa lari eyan ko so pe eniye ese eyan na olohun o da wa ka ma lalebu a ni bi ta ku si won no birin ti o je ka won like obirin ni pe nasiru abuka o se ri nti laru afi ko rira obi alebu yen be laru obi nto to but iyin e wa so ko bi e so ma islam ni eyin obi e ma dupe lodo olohun islam lo layin ko nbi ko won pa yin pa kopa islam lo wa gboro wa le wa fe tele ko ye ke wa laye to wa je pe ntawun yen ba bo ni won ko ri omo obi islam lo lo layin islam gba yin lowo ko ojiji won ni kilode won lo bi so ma won ni tori pe nasiru abuka un to bi ba fe ran lowo obi o le ran lowo ju ko sunkun lo tema ki lo to ni gbogbo nkan to ba le bayi to ba ti di pe nkan kan ba sele ni isin yen kun ni obi obi si ere lo mi odidi odidi alaja alaja agbalagba to de yi pe o ti kole meje o ti ramoto lori sirisi nkankan boya rice ni ta awon custom wa moja re alaja ogun ekun ni e si ri mi lamo oruka yin lako yin ni baba yin ni aa si ru omo oruke leyin won so alaja gbogbo ogun ogun ekun ni bi oko ba musa kleta dele ti an doko duro kaka ti o mu solution wa ekun ni ogun si won ni lagba ni to de ka won ko do bi ni pe ekun ni fi ma ran yan lowo ladugbo bi kan ba dan omo bo nu kan ga awon obi lo wa wa nle won wa randi kan ga won so fun era ko se solution mu won ni lagba ni to de ka won e ti ogun ni wa birru ha sarikatun to bi ba wa si daada si o o lo le to fe ja ni ki so le direct ba won o o ti ya won obirin na gbogbo ku kere won ko le lo latan lasan koda ko je pe return ti won o ri
o kere jojo si wa la won won o sa ni se nkan lasan ti en ba lo ba won mo wa nile ti en lo ba won mama awon mo ti en bi an so ti en lo ba won se wa la mo ba gba le koda koko nkan 1 million lo fun mama yo ri nkan fo ko lo leke mami e wo yarin gi mu ti mu ko sa ni fe ki wa la yan o jan lasan won da da to bi ba se wo okunrin na to ba ri pe kuro kere obin ti poju lori o nje lori ogo kini kan o ni di ni o wala yen ko sa le jasasa ta to awu ga mo ri e se bayi tele wo to mo nkan ra bi ajele kuku mo ri he ama ga o ke mo ma e mo pe da o ke mo ri o to awu ga abi mo ri ko yi ni ni a ge ka lo sa sa nu wa e wo mo ti wa se kini kan wo ya ke se tori po gbo pa fe ya wo le oni abi o ke ki la mo aye e bi e ngba ti so li mi ni o joko le iro ni o ti en ba ye ti so pa fe ya wo le yo da ku ni o so yo da ku ni o so but to ba ti di pe kuru kare npo o mama ri yi o ni nkan kan to be se nu ko da to level so nkan kan wa nbenu o bi fe gba return kan o wa le so bu ala nto pe se wa ri se ma kimo ti e pa en soro pe we ke ra en kini kan fun mi we ke se gba we ke sawo ha ko sa mo yo owo do ti aro ke mo sa ngo na ka on di ale yi o yato so won ni nkan lo di ka won ma se be sugbon lo ni omo obirin omo ni omo obirin omo ni so awon wa lo ma ri male laaye ati wo to se yun na to n be ru osi oni ewo ilu ewo omo bere osi bere ni ikini kan gugu mentality omo bere osi bere olorun lo la risiki lodo omo kokan ti nbo ngba risiki re bo ni oni mi oni video meta laye temi o mi oni video meta laye temi o so ti da bayi omo merin ti da melo si yen le teyo kan tani ewo melo le yen le be ton be eyo kan go wule ni da to gan tele en to lo ma fe da lamu wallahi ko le do me yo kan to eyin o le da omo eyo kan to tolo ma fe da yan lamu oyin wa nduro o njo je ah olorun ni bo se njo je wa idhal mawudatu su'ilat wa idhal mawudatu su'ilat olorun ni igba ti awon omo te seyun won omo te pasaye omo te lo ri mole laaye omo te joyun re je won o pada bi ni re won o so yin la so mu ni jogbe re kiyama pe ma bo olorun nigba ti ma n bi nere yi pe omo so pe bi ayi dan bi kutilat bi ayi dan bi kutilat ese wo ni mo se to fi pa mi to je n waye wa jaye bi ayi dan bi kutilat me ni ma lo o so won ko o je ki n waye o se mi mo o si pa mi so oya eto mi lo ni ma agba oju wo lo mo fi soro njo na olorun tun so nti o sele fun wa ẹyin ìyá ajoyún jẹ ó ní ẹ wo mẹrin náà ti dá mẹrin mẹta náà ti dá gbogbo ohun tẹ ẹsẹ àwọn àfáàtì bá ń pàṣẹ fati wá fún yín ké èèyàn lè sẹyún nígbà tí wàá ti ìpéye oṣù báyìí tí wàá ti ìpè kíní kẹ báyìí làlùrí tó lè múyàn sẹyún bẹ tí dókítọ tó jẹ dókítọ gidi tó bá kàn bá mọ pé oyún yìí ó ní side effect bó sì wà ẹ ó lè ṣètò kọ́ mẹ́mí yín lọ nítorí pé ibi tó yẹ kíkiní kò dúró sí kò dúró bẹ́ẹ̀ ibi tó yẹ kílẹ̀ ọ̀wà kò wà ń bẹ́ẹ̀ ìkẹ̀kẹ̀ àfi káwọn ò ṣe kí ni o káwọn ò gbé kó ń bẹ́ẹ̀ láàyè tí dókítọ̀ tó bá jẹ́ dókítọ̀ bá ti sọ báyẹn so ìyẹn lè ṣe ṣùgbọ́n tí ọba rí bẹ́ẹ̀ tó bá dúdú wẹ̀ kíámà ọmọ yìí ọmọ bẹ̀rẹ̀ yìí pé bí ayé dá ń bí ń kú ti láti. Àbí wọ́n bá tiẹ̀ lọ rẹ́pù obìnrin tó yẹ pé àtàmúgbó àti kínní àdánwò ni kọ́lọ́mọ́bìsọ̀kan ẹnìkọ̀ọ̀kan wa wọ́n rẹ́pù ẹ̀ wọn ò àwọn bíi méje mẹ́jọ ní abasùn wọn ò wá mẹ́tọ́ lóyún sẹ́jẹ̀ mọ́mọ́rú rẹ̀ tí wọ́n rẹ́pù ẹ̀ ẹ̀ lè lọ fọ́nú fún un gbogbo àwọn àdánwò bá mi ní tó lè mú orí iṣẹ́ wa tó bá ti yàtọ̀ sí léyìn ìtọ́ ọba ilé iṣẹ́ ọdọ́ràn sí ọlọ́run lálẹ́ kíámà wa ìdálí mọ́ dátú sún ìlàtì wọ́n ìdálí mọ́ dátú sún ìlàtì
bi ayi dhanbin qutilat elomi o wa wo ke elomi o ti ma ronu ni awon beke ah me lo mo ti joje se solution wa solution be en kana wa bi anabi lere sallallahu alaihi wasallam anabi o nti sawon kan lo seyin to won o si mo anabi wa ni lo bokun orun eru foyun kokan lo bokun orun kini o lorun eru fun oyun kokan allah omo ni so lo bokun orun eru fun oyun kokan eni wa ni ohun ima ko si lele eni wa ni ohun omo ni eru to ni bokun lorun re eh anabi ni to ba wa leru to li bokun lorun re wa ma firakun mi kokan dipo oyun kokan firakun mi kokan si sara lori oyun kokan se ti gbaba rakun mi kan ni nsin ba bi 350 ni n to yi to pa je 300 soke sa to fi se soda ko na penalty nu inni o fini di wa idhali maudatu suilat bi ayi dhanbin qutilat wa idhal maudatu suilat bi ayi dhanbin qutilat olorun ni jo ti mo nso e jogo e ka ma awon in ti o sele olorun so olorun ti ogun ti o sele nso fu wa pe in to lo wa nso bayi ni kike kike ti ba se pe yan ti ya wiri tan se ko wa ni osani ki ama ko si pe re musulumi keferi ni ko won ro kali ki ama wa wallahi ki ama nbe wala bi annaka mawqufun ala qadami yawmal hisabi ta annaka mawqufun ala qadami wa lam bi annaka mawqufun ala qadami oni olorun mi pe nje ogbe da kiyama o du lori ese re bayi ni koda eniko kan wa lori ese re kufatan lenje oni wo bata urota iho omo lu abilawa koni saso lara enikankan gurula gbugbu abẹ ti won ti da yo di abẹ yin abẹ kaluku o di pada tokun o di tobi o di buhuma anabi ni ko ni sitan ko bolowo eni kankan awa kobolese neraless dollarless monthless gbugbu yin owo owo less wa la bi annaka ma jona omo ni pe olorun fe dara ojo ara ni jona ojo imo ni olorun wa nso fun aban kilo ojo on fun wa kaleba mo ni pe aye yi gbogbo ase pamọ lowo o ase gbe osi a jabo ose wa ni waju olorun ehn wa idha suhufu nushirat olorun ni wa idha suhufu nushirat nigbati iwe ise kaluku ta ba fun ta bayi so ti ri won fo kale elomi nbe iwe ise re ogun sagala bayi yo fe 100 gbugbu re di ni won gbe ise elomi nbe owo otu gbugbu to ba fo owo otu gba we ise re olorun se mi nu ejo fo owo otu gba we ise re o amen olorun se mi nbe o se mi nbe o se mi nbe o gbugbu ma fo owo otu gba we ise re o ma ligan na nu en ti n ba ni ti owo bo nu bayi towo re wa jade seyin to wa fi gba owo si re to wa jade seyin bayi to fi gba owo ise re sayedi o ti buro ni yo pari ori ibu jona pe ofo ohun o ori ibu ohun o sofa ye di o su buro abi yo pari ori ibu ni so olorun ni wa idan suhufu nushirat
وَإِذَا السَّمَاءُ كُشِطَتْ سَمَا أَكُدَانُ يَوْجَدَانُ كُسِنْ تِنْجَ سَمَا الله أكبر وَإِذَا الْجَحِيمُ سُحْرَتْ إِنْجَوَنَا إِنَا جَحِيمُ مُوَمَا كُشِو تِي پَرَرَرَرَرَرَرَ چِوَمَا جُو گِرِ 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 وَإِذَا الْجَنَّةُ أُزْلِفَتْ Allah ni jona al jannata en woy uzlifat kurribat won suma won to fe wo ta won ma ri awon ta fe wo ko lo se wa be awon ma ri bayi awon to fe wo ninu ma ri na ti o ma to gere gere na sairu olo ma se wa lo ma na amin alimat nafsun ma ahdarat nigba ti gbogbo nkan ba wa sele Olorun ni kini gbogbo ta kakale gbogbo awon ami lanla ti o sele nu njo tolorun ba gbe aye dide pe ka yo aye ti pare aye wa ga dide pada ti gbogbo njo ta fe pare ti gbogbo njalule awon ami ti njalule ti njalule ti njalule ti njalule olorun ni ngba abi ngba ta ye pare tan ja tolorun wa ga dide ti gbogbo ti njalule ko ba olorun ni alimat nafsun ma ahdarat emi ko kan yo mama to se siwaju olorun ni daada fure ni o ma ranti fure na ni o si ma ranti gbugbu aburu to se tori kaluku ti ri awon imo ti se re pe eh ni lojo pe musiba njo bayi mo paro njo bayi musiba musiba won o ni ti si file fun o won wule ti pe file kan wa je o ti di pe eh gbogbo ti an so ojo ododo de oro alikiyama kin sare lobe mo so fun nido yi pe anise iya sare o wa nbe awon ko fa nti o wa fa ya sare fun ya ati made ifi wa amaya qurani wa jamaa ojo bi ere ki sere sere ora ni kami sawada eje ka gba mu gidi ninu awon nkan tawon afa ka ti o mu yan je ya nu sare akoko nbe oni ashirku billah wal kufur bihi imamuru kun ko molo singbere so asoro teyanrin gugu e pata yi ese wo gugu e wallahi ebo ni o se awure are ebo ni gbere arobi are ebo ni ogun taja are ebo ni madarika are ebo ni gbogbo awon nkan ipate en ti ba nse o ti sori ibu waju olorun gbogbo ipata inu ti o fa ya sare fun yanu olorun ni wa la o taro idiz zalimuna fi gamaratil mauti wa la o taro idiz zalimuna fi gamaratil mauti wal mala تُبَاسِطُ أَيْدِيهِمْ أَخْرِجُوا أَنفُسَكُمْ الْيَوْمَ تُجْزَوْنَ عَذَابَ الْهُونِ بِمَا كُنْتُمْ تَقُولُونَ عَلَى اللَّهِ غَيْرَ الْحَقِّ سُبْحَانَ اللَّهِ وَكُنْتُمْ عَنْ آيَاتِهِ تستكبرون الله هو لا ترى اذ الظالمون في غمرات الموت هو نبي توباري نيغباتي اون اوسبو اون الابوسي تيان با وا نيبي ان تي ان بو كاكا كو لوو تو تي بو وال ملائكه تباسيتو ايديهم اون ملائكه تي نوا لا تي غامي اون بي وان تي في غامي الابوسي امي الابو امي اونيرين won wa ni akhriju anfusakum li yawma o ye gbara yin le loni se bi olo so ko wo la gbomala iwo ni kini ko ya gbare ele lowo ku bayi ani yawma tujzauna adhabun oni e ti bere si ni je ya ye pere oni un se bi te ma ku ni ya sare bere nu ma kuntum takuluna lallahi ghayra alhaqi pelu
Oro yin ota si bi gba teyan ri keferi pastor I wan fo wo si jeun o wa so fun pe pastor mo ko wo si je ma awon afa ni ogo iwo ton so pe to pastor mo ko wo si je laisa bada kufuri dhambun ko si ese leyin gba teyan ti je keferi ese wo ni eda ko ese wo loju keferi lo yobo na wa so won o leyan foju eni omo pawo se nti o to ti folara ro ti doju lo e ko si jawo lo eyan ti foju already e wa ni omo pawo eyan ya keferi o wa ni fo soro wo si ko gba islam gan already ko wu le sese mi mo ese olori bu ese gan oga ese gan ni ko o se keferi eyan paro mo lo iwo wa fe ku tori po paro mo era ko iwo la garaju eyan ti paro mo ba to da oba to da wa o ti paro mo olodun ni ateyan rin olodun ni ewo se olodun ni esigba olodun ni esawo tolorun o si so be tori e lo je pe olodun ni iya aye pere ni won o je lajo ti fe jade laye I don't think that they need more to bury your bury. Yeah, I need more water. Say, hey, Tim, you're running a princessing. You run a woman, be there, you're princessing. May I bought that? Hey, you run out in Roma. Close the way. You run out in Roma. Oh, yeah, you run out in Paragon. I want to know what you want to do. A dark one, a dark one. Kill me. Se mo re le abi se yin gan se mo re le asiko le nba aja akala se o awon kan be nu opon ti en gbo ta o re to lo n se fun afa ni lu re lomi wala ti ni leyin but oro esin eja so ori aye o yoyun o ko ni tuma oro esin e je video alusu na kan video alusu na anybody to ba yo jenu wa e gbe jade nibi tun si wa si to so yi pe haramu ni antu interni ke ko so e si paro si won biro ma yin ni si lo afa yin ko yin e si bo test mo paro pe ha awon so to pe e ti egbe bi ege fido nkan wa ri bayi comment n paro la wa mo so pe ba wa la n paro beyin le n paro beyin le n paro aje ka panu po ka so pe ti joko te tin ge video eyin no si mo pe fe paro ni e fe dogbon package ro e si beru olon e ru to abota mi yo mo to ko wallahi to wallahi bo se ri ni bo se ri ni lori ro e mo wule ko wallahi bo se ri se ri te ma di fe so eyin e kan bota ke e ma so yi pe in te fe so yo ti o ba ri be o kaye yin o tete ma daru kaye yin o baje to ba ko to le nso eyin kan so pe ah awen in bo yo tu ba je pe rola won pa lori ta won so yi kaya won daru e ti e mu e ti e de me eyan ko nsuna keke wa de wa gbe e ra pe so to le nso ti bi eyin le tun bo wo nsuna ti e record ohun yi ti wa tun so te nso leyin pe se ri o e n confirm ko lo to ni nta gbe lo eyin o ri to nsuna keke ti wa mu bota pe ngba ta kafa ola gbaja won ni lo to na eyan le gbo olopo akan so pe ko ri ko ri be ni oye so bi te ti bẹ́yìn lẹ̀ ń parọ́ bá wa la ń parọ́ bá la ń parọ́ ẹ jẹ́ ká parun bọ̀ ká sọ pé ọlọ́run ọlá ẹni parọ́ ọlọ́run ọlá ẹni parọ́ ọlọ́run wàhálà ẹni parọ́ ọlọ́run wàhálà ẹni parọ́ ẹ yẹ kẹ mú fídíò jáde ẹ mú fídíò jáde ẹ mú ohun alùsùn náà jáde tó wá sọ mí lẹ́yìn kẹ lóòótọ́ ni mo ń bi wà nẹ́sìn mọ́ kan sọ pé kò sí bẹ́ẹ̀ ni tí yín là ń bí
to je po to ni ten so ba ye oto ni ten se e de to confirm e be a kan so be a wa defend yan baba ni se baba lo be defend yan be sin so kilo de e mo fi process mo ma lo to kiri ka akala se eni to soro se mo re leya video awon yen ti give 5 minutes won so pe awon afa kan so ke ruki ya pe sin sugbon to ri yan baba bu ko le ri video ko wa so yi pe in ti an so ni pe oya lo ma mu antu won so dagbe esin so ri oro antu iyan o si bi se nkan ba ma fa ari na afa sunna ti won ni oleto ko je pe aya qurani won wo han sinu tada asinu wala ti won fo afa sunna so ro ko lo kan wa asi na afa sunna to ni ko leto be wi pe en to da oni kankan kan sinu omi eleyi ti so ti e olohun ona afa si a pe n ta baba so ni ke tele o ta lo fe ri ba ke awon ti won soro won soro pelu fenu gbogbo wa pata ta iba salabosi ko se en ti o ri n to da le nu eto gbesi aye re to je pe eyi ti o da to ni ona omu ti en ba gbo 1 million naira le ti en 400,000 le ko se en ti o mo 100,000 1 million ka lu bo mu tuwa to ba di bi oro esi ti wo le le da da mani en but eh ko sa sa buru nbe ki o tu wo fe fi se n to da pade oba re oba to do so mo ka pere pe san tele mi re ninu hantu ihan ati ka kan kan nu mi ewo la nabi se anabi kan kan nu mi so anabi kan kan nu mi oni ti ma ni ke o mu ke pe inu ta nabi se ati ta nabi o se wo lo mu ewo lo daju ti ma bi o ni ri ke pe wo lo daju se antu lo mu de bi pe a inu awon afa malikiya te tu ma paro ke malikini afa ibn arabi o ti atu bu lori re ni mazhab maliki yi pe ihan tu ki tu sa wala so oni bidia ni ti o da rara ki se mi mo so ibn al-arabi lo so maliki ya si da o ba wan claim ki lo ta ba ba o vitale maliki ya nbe on ti an goju maliki awon maliki ya tako ka han ka awon awon anabi la lo to farama awon abaya fi maliki ya lan bi han tu mo ya lo gba na bilamu e wo nke ti e ri ka bo si wa nbe na te be je maliki ya ndele maliki ya ta ko ka gbo wo ku an baba ya fi le nbe won ni awon otele ma maliki ya ma mo re nbe o se bi nta wa expose nta nje ko yaye pe sunna nabi ni e gba mo gbe eyan mu mo gba sehu kankan mu mo gba ibnu taymiya mu mo gba ibnu qayyim mu mo gba ni kankan mu ta ni ko gba mu allahu wa rasuluhu anabi ni iyawo aisha ni won o ni fanabi lo option kan ko mu kanu meji afi ko mu n to ba rorun ju ti e ba ti sese ti e ba ninu keyan orin se abi keyan ogun moto anabi o ni ko won ogun moto ni n to rorun ti e ba ninu kaka nkan nu mi ati ka han ewo rorun ju ga ti e ba se pe su ti design kan fun yin ewo rorun ju ko to han kan to han te emi ti ka bi meje ke mo fi mu n to rorun ta nabi se bíbi pé àwọn àfa sunna tiẹ tó wá sọ gan pé kò sáburú ká hàn hàn jù ká hàn tó bá ti jẹ pé wọn tó fi má jẹmúlẹ tó bá gbé ọkọ ọlọrun tó jẹ àwọn àdìkáàrù àwọn àdúà ká hàn fẹni yẹn kọ fọ kó mú wọn tó sọ wọn fi má jẹmú sí sírù hàn tó tẹyìn wá ń pariwo kí ni ntẹ nfẹ jala ngba hàn wà nbẹ ntẹ nfẹ mẹ ṣoṣo obìnrin wà nbẹ ntọ jẹ pé àtọrí kò rí lẹhàn ya kùránì wà nbẹ tí ẹ má tiẹ wà ló tiẹ wà lẹtọ sírù wèrè ntẹ yìí ṣe ni. Abẹ́mẹ̀ ǹtẹ́gbọ̀ pé tẹ bá hàn ẹ gbọ́dọ̀ mi ẹ gbọ́dọ̀ sẹ́mi tẹ́ fi hàn parí ṣé sunna nàbí nu ṣé mú ẹlẹ́à wọ́n sọ ní stage by stage alẹ́ kankan ní omi alẹ́ṣe wọ́n á sọ lásì ìbéèrè kì í ṣe pé nẹ́bí ṣe wá sí wọ́n dẹ̀ láwọn tuntun sọ ní ọdún méjìlá sẹ́yìn kí ló dé wàá rí nǹkan gidi ẹ̀sàwọ̀n àmìrú alùsùn náà ọ̀rọ̀ yìí máa ń ta kura yín bẹ́ẹ̀ níyàwó àtàwọn ọmọ gidi tí a lè pè yín tó kò kalẹ̀ yìí pé bọ́ mo kádà mo pọnu kíní kan dìdìrín ẹ mọ̀ sọ́njọ́ ní tẹ́ ní
imurana o ke ton saru suna awon aru suna na lo to ko gibo yo e ko tun lo ni e tun lo na mi ru aru suna tari pe no yibu eyin na le gbe jade njo ni le ni seri awon aru suna won tin bura won won recognize imurana won ni sara won won ni kini kan ni eyin na to pada gbe water tun ni o tun na mi ru aru suna alu kuro de yen ma fi rose si mo be yin le n pa ro ba wa la n pa ro e je ka pa nu pa ka sa pa intani ke bo wa so leyan wa gba mu e ti wa ri keke a ri eh o ti para ba le won ti da ma mo to si ti ma ni o mo se bi ru wo le ti ti ni wa so arusuna wo lo so pe aramu ni e ge video reporter te iba so kuro arusuna to ba so e ke ge video yin o ni de bo e ke ge video ko ni o avesa o ke so ba njo kan o nta arusuna so ni pe ah awon avesa so pe ko saburu nbe to ba le bu eyan o baba o se mi ni so e baba fa o sa ni so one day, Kakini, Tim was solo. Ah, Tim, Bobby, you will not dad you. Tim, I will not dad you. Talk about your ballet. You will get there by your law. Only people that can feel it. But enter by the posse, I will need some way. Give it in. Ah, Niso Penes, any caco, will let us say any. Subaki, the power, so long your way, and to that, there were long boy, you tell my mom in your leg. You run now, won't find Janetan, huh? Lara, so long to have found a world of a band. To ba ti awa so pe o le ka oro fe koyin si bi anabi koju si koyin si bi anabi koju si ko won ti o da soro toro do ja si kan in ta ba ri be ni pe ninu nkan ti o sokun fa aya sare fun yan kini shirku billah wal kufur bi imolo ko mo lo itako to lo a ma fa aya sare fun yan so yo fa aya sare ko lo ma jaje aya sare ko lo ko lajo kan so re aya mi e lo sinu so to gofir aya 46 olorun ni annaru yuraduna alaiha guduwan wa ashiya annaru yuraduna alaiha guduwan wa ashiya olorun ni se ri ina ataro ati role oni won ma fi na je firauna ata wa le re won ma fi na je wa yawma taqumu saa saatu to ba to wa di jo pe ari kiamo iyawo lolohun so nbe iwo to ni o si ya sare o ye bi awon afa yin lere iya ti di meji na aya yi o olohun ni ina mo wa ba ti lona laaro atasale nibi to wa nibo lo wa inu sare won o de sin mo ti clear eleyan ni gejo oku re wa le tori nti na lori nnu pe o da na to ba jo na nko olohun de testify si pe fire on nje ya sare oku re de wa nle oku re wa nle o fi han pe emi ini nje ya se gbo ni e gbe si ye ni annahu yuraduna alaiha guduwan wa ashiya wa yawma taqumu saatu wa yawma taqumu saatu olo wan to ba di jo ti ai njo bi ari kiamo kini o sele adkhilu ala fir'auna ashadd al'adab olohun oye lo fi iya to lagbara je awon ara le fir'auna e fi iya to lagbara je won iya ti pe meji kan iya sare kan iya jogbe kiamo iwo to ni o si to daru mo lo so iyo ba ninu ti o fa ya sare fun yan o ni nifa iwo oju eji kan mo bi o wa elomi balu suna ni o balu bi dia ni o eni mo ko se be na wa be na ni bi musulmi ni o na ni o mo ba ti musulmi je leyin o na ni o si gba so olorun ni se ra won munafiki ninu suratul tauba aya 101 wa min man hawlakum min al a'rab olá nem bem não tô vá nem tô sim tô vá na gugu eu tô já muda fiki wa min ahli al madinati maradu ala nifaq olá nem será mara madina não maradu ala nifaq wa nifaq alamuhum wa na gugu leda wa mabita mabita no ko awo olon leda wa mabiti ma fe lo gege ni pe sanu adibuhum marataini olon ni iya emi ji won je ituma
maratul ula ni yasare iyele keji ni tinu alikiyama so ngba ta won afa ba nbo ta awon te pe lafa e de ri won ti e wi ku wi e de tun ba lafa yin ti e ni osi yasare osi ya jogba ikama e de dale se e o no le beru ni afa won afa en to ba so nta nse won elomi ti o ke kini ke won ba wi tamedu won ba wi kodan ti baba da ko re gan ku na ba wi se ko to be se ko ko to en ti ogun yan pa wo podo ke na pa ke mi gure nile o be de se wi ke ko giri ma da ko e be fun le gba ko yo wale nyo ke nikan laye o mo ru o be wi ku wi so on so ku so ni bi ma ru se ni oya ele ba mu woro pe wa o mo ru ko bo lori pa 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 o ni wala roja ile ya kiri wala ori mi wala la ka mi ti pe la ka mi ti pe elomi nbe to e ka si funu ka e ko gi bo lori yo para wi dara e gbo pe la ka re wala e ko gi fun pe o mo ru ni oya de na e ko gi e gbo bo lori ma ko gi bo lori o ni wala roja ile ya kiri wala ori mi ti pe ori mi ti pe ori mi ti pe so ori ya ti koko se ro tele tele sugbon ma ko gi bo o pada wale in to ya ba mi nu awon ba ti wi won won ke yo ma lana bi olo isoro wale mi roj e ka mu ni oya oya di lowo fine ona bi olo ko ona olo olo ori mi ti pe pada yo pe wa ni se ori re ni o pe tele tele ninu re alikadibu iro iro ama fa ya sare fun yen telo mi ba kiyan ka ro kiyan owo ta gbogbo ẹyin tẹ n fi rọ sẹsìn wà láyé ẹjẹ ya sáré irọ kéèyàn parọ anabi wa sallallahu alaihi wasallam gbogbo ẹrọ lẹrìí o mọlẹka jù bí òun rìnrìn ìrìn àjò tẹ tako náà ni wọn dẹ n fi hàn nàbí oríṣiríṣi ìṣẹlẹ ti ń ṣẹlẹ sí yóò máa ṣẹlẹ sáwọn èèyàn náà sáré nígbà téèyàn ṣe àpáwọn tọrẹ lónìí tó lé ní ṣé nígbà tánàbí wa lọ rìn àjò si awon yen ti ku ni to fi ri ati je onu sare didirin yo te ba si didirin se beyin na ngo filmu won ma gbe won se gbogbo sin kokan ni bere filmu pe elesi ba nbi elesi ba nbi won a ma gbe aworan nkan wa tolorun o gbe wa pa nke bi o se ri ni bi o se ri ni ti o de ma rawo ran yen won fi gbogbo aworan yen han bayi o ri reality ti sele bayi pe eh awon eyan kan wọ́n ní jẹ́ bá kẹgbàgbò lórí factory reset ni wọ́n bá reset làkàrẹ̀ padà sọ yí ẹ̀ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n ti kẹgbàgbò lórí báyìí wọ́n ti reset làkàrẹ̀ yọ padà ní pé wà lẹ́ orí mi ti pé orí mi ti pé orí mi à ń wù dáadáa wà lẹ́nà bí sẹ́rìn àjò ó sẹ́rìn àjò ẹ bá kó gé wọ́n kaka ti o fi so toro used to post on Facebook by used to ma paro ni awon oro to je wi pe belo mi o ni family to le pe ni o pe ah o si lense yi aduru yin wallahi to ibi ti so la ga awon followers ga mo pe ro ni o pa ke ani se adoju suna bule ni elo mo to pe ke we e pe to mo like be se package kini se ka ma pe ra yin be se package ah e ru ke package ọjẹ́ ya sáré wọn ma fi kíní báyìí wọn ma fi fẹ́ kẹ́ ìyá ni inú tí ó fà ya sáré fún yàn fáwọn tí ó jẹ ọlọ́mọdé àwọ̀ wà ń bẹ̀ ó náà ni kéèyàn gbé kùránì dúlẹ̀ lẹ́yìn ìgbà tó ti kọ́ ó gbé kùránì dúlẹ̀ lẹ́yìn ìgbà tó ti kọ́ àtàwọn tí yèé kírun lásìkò rẹ̀ méjèèjì làwọn àfa àkópọ̀ hadith kan náà ni ó gbogbo oríṣiríṣi ìyà tí ẹ rí tánàbí tí ẹ fi hàn bí báwọn yẹn ṣe ń jẹ kí ni wọ́n máa ṣe fẹ́ ń tọ́ máa lò kùránì tí ó lò ó sì ké kùránì ó sì yọ ó dẹ̀ ní kùránì ṣàdúrà mọ́ ó sì lọ ń tẹ̀yìn rìn ó sì lọ ń ṣoògùn kí ni wọ́n máa ṣe fún ọ abó ní kùránì lé o kà mọ́ nígbà tẹ́ ẹ̀ ka kùránì náà lẹ́bí ń sọ pé yẹn rìn ní ọ̀yẹ́jú ẹ lẹ́bí ń pọ̀fọ̀ ọwọ́ apá kùránì tì ó pa kùránì tì tàbí ẹ̀ ń tọ́ kùránì tó gbàgbé gbogbo ẹ̀ lọ́wọ́ nára wọn wọ́n wà mú òkúta amọ̀lẹ́kọ́ ọmọ fífọ́ orí pẹ́ bí ṣe ń pẹ́ ní ọmọ ọmọ sọdí padà ìyá tó wọn máa jẹ lọ́nà àtà tàkú mọ̀sá à tíjọba ẹ̀ka mọ́ òfin tó ìyá ò ní kó jíyà níwájú ọlọ́run o tó bá wọ ọlọ́run ṣùgbẹ́bọ nìkan ìlú ṣúọ̀ wípé téèyàn bá kú lórí ẹ̀ yọ́ọ́ jẹ́ yà sáré yóò tún jẹ́ tàlìkì àmọ́
ne faku ona so pe teyan ba ku lori e yo je ya sare yo ton je ya talikama sugba won ese yo ku ta nkai o le je ya sare ko ma je talikama o si le je ya sare ko je talikama die ko to wa wa jenna ti o ba ti lebo leru ti o si ni ni faku tori pe ni faku isale na oju eji isale na lohun wa ko to wa lo won ma yo munafiqina fi darkil asfal minan ولن تجد لهم نصيرا انت كيلو لاسيكو ري بو مو سو نيكو تو با لوني كي بوغو اني كني تون سو يي كي ان او سي ني او جي كو لي سين لو والله الله اون مان تو تو سي جو لو ولا ني كياما تي وانا او سي داني يما تو لو اما سو وا بي نيبا تي وان سو يي كي بو كاتا اوما اوما ميلو لو بي الله متا nbi se ni oju ko wa ra isi olorun ni oni okun to je ko to mu won wa mu olorun meje ti ya nje to si ju ti e lo ti o ti je pe ke pa to lo nje olorun ni so rele so ri bayi kini ko won se omo meje lo bi meta ni wo bi iya de tin je do lo ko de fi to lo nle e ma wo nkan te ba npa won eyan pe e ja e wa si to lo yo ni e wo e ba be lo nkan ko ka wo bale wa la yen ti po junu gbe si aye fohun kini kekeke en to to wa lo lo na te ba to wa pe mo to so mi pe ah e mo ti en ba ti lo lo wallahi meeting lo to meeting lo si mi ma busy gan ni e mo en ba ti wulo bayi kini ka okay wo ta no have to lo iwo to ni change lo to lo raye company lo ni company lo la won de wa mu eni to je wi pe o lowo lo ju olo o lowo lowo ju olo o ni o busy ju olo ti o si gba tolorun lowo re olorun fo wa ni ke ma ti olorun de de ni yen ma ki le ko mo an go mi to ti nda mo amu wa pe oni se olorun tele oya o ma ri tolorun si e je fun ile sanfu baba wa kan be do baba do bi la wa ko lorun ba ni fori ji won ninu awon olowo ni bade oni won ti an lowo lo to yanju awon ile ilowo won si gbe sabe etolo won ju ko adua ju opolopo afa lo won ju ko adua ju opolopo afa lo ton ti be koda won do nla wa ni agba contractor won gbe lawa ni bayi ni won ju ko legba amadu abun maba were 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 won ama si to ba dali kama tani kama ani to owo ni ojo won ra wa ni ay ba nlo pa w lawa ni jade onda oya oni Suleiman Raji Raji ni Saudi Raji Iban awu inu lo wa agbaye lo wa abidu mo ni ama pe ti o do kama je mo be lo so won de ko si condition to ri o wa laye won mu ru re wa la like ama o wa ni ise ni ojo kirun ise ni ojo kirun en ti won ma fi jo ya sare en ti ba kirun lasiko re won ma kuku ta fo lori ni o to ro ni ko gbo ma sa lo o mo je data ri o tan to wa si ya mo wo pe tori pe se re fall si bi wi pe kirun lasiko re lo mo pe ya sare do di o tete ma be lo nko lo ma je oku lori e inu re jo mo ya sare wa oni zina zina agbere yala fokun ni lo abi fobirin to je pe iyun ti e wa kari ile kari oko awe eni kan be nbe da ko re nsi nda ko lu subu kalu kuna le ma mo eni ni to bada ni kiyama ti olorun ba ni ejo en to kan bayi on lejo awon tin jale oni kalu ko won lo pe ha ya won ro wa lo e mo go di drama be ati en si drama ko ti oro ti ka wa aja won tin jera aja won tin pa yan o ni gbọdọ ba ni nisi kristo kan ori kesi awon si en pe ma aba bismillah awon lo kan o na o confirm e pe nilu awon o si na ni tuma go on ke awa
Oya, ejo wa lokan. Si gan ri nu. Anabi ninu apere te mo pa ide pare ni pe si no kari ni yo kari oko. Bibi pe awon eyan o ma bara won sun ta gbangba bayi. Eni ti o wa je ni Olorun julo. Lasiko igba na ti o dabi Abubakar ati Umaru. Le ti o mo so pa pe a to bi pe ah. Eh ba ma si du nbe ba ti e bo kona ko so pe nti an si oda o yo kina eh ba ti wa ra bo kona na awon yo to wa ma ri se kini ti e bayi ni se si won se lori eni ki iru yawo lo si no wa je awon alaja alarafa re won so yin po lo saudi e to wa dire ile tan e to joran yin ayin lale ona obe yin ke pele yin maka alara fa ni ke alaja skulista lasi so iyawo leje o na ni gbogbo etutu eje ti ba njade loju ara awon omo na ti ba njade etutu yen na ni won omo ni ko si na o ma ko genu sare you know omo je bi se ko le ku mo yo omo je igbona nka ka yo omo je ba tani ke olohun eto iya sare to si na nu inu awon nkan ti o fa iya fun yan oni kini o azina ninu sare ninu awon nkan ti ma nfa iya fun yan no sare oni akilo river o weyin musu akilo river ni ma jowele interest credit card lowo fun kini won ma se fun ti e nti won ma se fun ni pe anabi ori pe awon yen kan luwe ninu agbara eje won luwe ninu agbara eje dia won si wa fe jade ko ninu agbara eje ma amaleka ka ti du lenu eti odo bi se nbo be nan jo kuta ma gba lu tu pada bo be lu tu ma luwe neje be won ni ta nu maleka jibril so fa na bi maleka jibril so fa na bi pe awon olowo ele nu gbomule lanta napo na depo credit card kini ka kaluku ti mo ko gugu e mortgage kini ka gauge kini kan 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 o ko te ba ri ke fun gugu e na alladhina yaquluna riba alladhina yaquluna riba la yaqumuna illa kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu min al-mas ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاء فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون نعم oro riba ati man so dada tele tele ka ko lori re mo fe ka dada fun wa ninu re ninu nkan ti yo mu iya sare wa number 8 nbe number 8 ninu awon okunfa ototo ni ya ninu sare en ti meji ba pada papo fun ti meta ba papo fun bo se ma fi je nanu o na ni keyan o ma farabalẹ to ati keyan ma so fo ka ki aso na ni je abi oke so anabi oni ya sare ti o kari ile ju ti o kari oko latara ato ni eleyun ko ni se ti o fa e ni ko sinu kona kona wa nbe latara ba ara mo fara bale to ati mo mo bi kan le ye ti to o elomi ala lo duty o pa ki moto bayi awon yen be nu moto o si bo bi e glass na o si tu so ko to ya kilade oloju eri ogbe lo obi mi na bo ala ni kini kan o la tanu o si da mule gba gbo ma ya ki akirode
ni ki ani ni se ba ni awon bi ebe wa na la wa abi mama mama ejin sare to o sare to gba o ti gbe nu sokoto na ito pada kan sinu ara o si lo ra zon kirun o ni run ma iyan le ma kaju se gbogbo nkan ma kaju to farabale to kawo ma bere pe se ko nkan ni pe nko nkan be je asare ni nbe je ni anabi so pe iya ti o kari ile ti o kari oko ju o ninu kini o ni iya sa ninu iya sare o ni lati bi ito atofofo tori anabi bi so pe sare awon mejeji to eri yi won je ya lowo ile olofofo ni ele ito komo toto awon afa wa ni kiru to je pe ibi ofofo ati ito o ni iya bi o ti kari di ninu sare won ni tori pe akoko n toro won yewu la ni kiamo iwo meji na ni iwo tolohun ati iwo eda ninu iwo tolohun o ni as-sala ni bi iwo tolohun ni salat ito yo ma ta se nti o mo toto la ko si ni ni salatu bo ni o si ni je asari to ti lo di ajo ga kama yo je elekeji ninu iwo ti o ma nabi adam sira wa akoko n tolohun won kokko yewo o ni bo lawon yen se payan ipayan nipa eje woni inu ti si ma nfa ipayan o na ni information agboro kan ba aso bayi fele aso bayi fele o di pe lo gbe lo pa abo fun information won ti bo wole o fun na ni o pile eje lo je yi pe o en to saba bi ese aimeye tawun yen ti pa npa pupa ni bi oro enu ina an wo na wa ma je alonu sare o jejejeje o tu je talikama ninu awon nke tawon afa ti aka bi o fa iya sare fun yan o ni aligiba oro eyin awi o ti esoro eyin ma gbangba gan lo ku bayi oro gbangba ka fa enu ko je ka si ku be ninu re o ni ki sokoto eyan ma koja koko se ko ma wo so nle o je ya sare sewu se o karamba ni wallahi anabi so fa ninu hadisi mo bukhari anabi ni arakunrin kan be ninu awon ko saaju yin nigbati wo isaru re le bayi olodun si ni kile o gbe mi wo wo ya tajali jalu fi jawfil ard on se jala jala bayi ni lawa re na mu tajali jala on se jala jala wo wo ya tajali jalu on se jala jala ko ma do ki ko ma de le ko iwo bo se je ya pe won hanje e o ni awon tebligi ta no so won ko tebligi ni mo ke sokoto suna yo ba gan sokoto gige ni gbogan baba aba yin o gba awon te ko do odu ate pe ni kini kan e lo wo sokoto ti en wo ko du koja ojugun o wa yo ma le yo bo tun yo ma le esin sokoto ti en wo te pe lo school abe ko du koja koko se se be kun lo ko ni post school abe e yo ma le esin to yo ma le le yo ba awa ta wa gbe lo re to fun lo ko inu ti o fo ya sari fun yan o ni ko je pe o n ba ya o n fara ni awon eyan pelu kini o pelu ahan re o ba ye won je o fenu sata won o si po mo lo abi won je o je ya sare o we na o ninu re o ni kiyin o su eran ko mole ko si mo fun lo nje to fi kun wallahi o ti leto si ya sare ko di eran ko mole o si toju e to fi ku anabi ni won fo bi nkan han nu pa ni israeli tin ji ana nitori olongo to de mole ti o fun lo nje to fi ku awon na le mi e pe en to ba gba disi n te lo le faya sare e wa ni la america ni london ijoba won keran go kan kun ana nigeria won keran go kan won ka kini kan se bi won apply hadisi anabi e la ijoba won lo le wa ka kun to iya sare ana Islam ko dena ku mele ko ma fun lo nje o je ya sare re ninu re adeinu gbese bi yan ku soju ogun tolohun to ba je gbese la da ka ko ni lo ba won hang emi enu sare ni ko ba je mo mo maka inu re ima so ko agbara ni loju ko ma so ko to ku ba ku aye mu ba je kini ka ko
Islam ni a ma sokun sugba ma gbarada le ma pariwo mo so ku so inu to le faya sare fun yen ni kiyan ma jo san so ramadan lai je pe en ti islam ni ojo san oje toro o gba we lati nu sare ro ti ma gbarada li kama dogun lo tu wa gba inu re lesbian ko be ato bi ni o ma sun mara won tabi homosexual liwat kokunrin atokunrin ko ma sun mara won inu re lo ati be be lo awon afa wa ni ki lo le lawa inu yasare akoko kiyan ni gbagbo ni olohun ko si ma se olore yo lo ko nbe ekeji duro to istiqoma mami o masi gbere o bakan na kiyan o kuso du ogun to olohun yo layan bi yasare ateni to ba je ko ba ri nira ku ti e se to du ogun to olohun to na wa nu boya musulumi daada ti nuran pa ohun bi ma lo fe bi ma ni abi igbona lo pa covid 19 in keke gbogbo eni to ba lo to ba je musulumi won la kun bi yasare ti o ba ti lebo inu re o na ni ma ka suratul mulik lalale yo layan ko ni bi suratul mulik en ti ba ma nka so yo layan ko bi yasare ata nkan mi be be lo olohun ba le kona o wa ntesi waju fun wa ninu sura ipe fala uqsimu bil khunnas tori pe ave tuteba karosh tuten tabari awon to ba ni beere direct call oni number ti ta le pe si so direct call oni number to ti wa ni bi oke program so direct call ni o ita le pe nu so ko si WhatsApp call ko direct call be wule ko WhatsApp e ko wule li lo aha direct call ni number mi jeji ti mo pin so ke o e ma pe number mi o fe to ba fe beere beere ti ma ju tutan so a da ni be ni olo ni qasimu bil khunnas olon ni emi olon ma mungura pelu awon arawo kan ti ma nyo ti o tun pada wo lawon asuku kan yo wo losan yo yo lale ehn al jawaril kun atawon arawo ti rin ni awon ojo ona won olon ni mo fi abura won ti ni apopo ti won won ti loju ona won ti an to won o si takura won won o wonu le ara won won ti kaluku ti ma ye ehn wallayli idha asas olohun ni mo fi orugura nigba to ba deyin to toru ba fe wole toru ba run ehn wasubhi idha tanaffas mo si fi asuba mo fi gura nigba to ba melegbo ehn innahu laqawlu rasulin karim se ri qur'an ta nso innahu qur'an ta nso laqawlu rasulin karim imudogo ngula todo odise alapanle kan ni o lomu wa fanabi o iyun jibiri odise wa to je lapanle o lo wa fi qur'an yen jise fun o ehn zi quwwatin indadil arshi majid odise wa ta nse e odise wa to lagbara ni o iyun jibiri o lo da malaika o si laayi lodo oba to ni ale arasi o ni post o oga ni o in fi romance si o mutaisan se mo ke eya ma ma pataki nkan pelu en to ba gbe nkan wa ko won be fi letter ran yan ko won fi letter ran odidi president house of assembly se ni kan speaker ki won fi ran si pe iwo ni o gbe letter lo o se ti mo ke nkan yen pataki nu hello Oye sala. Sala. Na? Ni e ko re ti. Yes sir. Olo aje ta ri pe. Allah ma mi. Olo a tuwa sale ti na dan. Allah ma mi. Ibeere ti mi fe beere. O ibeere ni pa Ayat Bankan. Aya. Ninu Suratul Tauba. Okay. Pe
So Kennedy, ti bismillah ti won o fi ko si kiko re lan so ti won o fi ko si o na ni pe nibe olohun ba ni ki ola o fe declare ka bismillahir rahmanir rahim bara'atun minallahi wa rasuli ila alladina ahadtum minal mushrikin olohun fe declare wi pe lato ni lo o anu won olohun o le ba ose bo mo laye ose bo le ra anu won olohun awon afa ni bismillahir rahmanir rahim ike lo si pari bismillahir ajoke aye asake orun inchi ke wa pari to ti be soro pe ike won o le bo se bo e ma fi bere qurani fun won e ma ko be e ma ko bismillahir sori tauba ko le ba mo pe won ti jina si kemi olohun tori ike o lo pari bismillahir mo si fe so pe ike o si ninu oro ose bo ma en tin teyanrin tin wo fa tin sin gbere idi ta fi le jo renu so in ton oba ni ko la fe so benu so mo ro ko ti ye na olohun wa ni wa sub inna la qul dhikrat mata'in muta'in thumma amin jibrilu ta nso yi en ta meleka n te lase re ni o samma amin leyin gba no to wa je olufokatan o to je olufokatan mo ti da yin no bere yin ala hapo ni si gan okay so olorun o to wa je olufokatan hello assalamu alaikum hello na wa alaikum salaam e soro ke o oni olorun o tun wa ju olufokata wa ma sahibukum bimajnun olorun na nbi ti moran si yin ke se were o ki lo dogo ni ese were won pe were ni ti won ba pe were so lo won ni ese were anabi ese were a je ke won po wa lo ko ko ha o ko ara mu ni won awon kini kan awon lusuna won ni o si kini kan won ni o si gba won la de se kini awon keferi itana lejo to ne pa nabi gan were olorun ni wa ma so ibukun bi majinu ti won ba pe were olorun ni so pa nabi ese were na ولقد رآه بالأفق المبين الله النبي أولي جبريل لي أوكي سما لون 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 أولي نجو تو سي إسراء والمراج إسراء والمراج نا وين يني او سي نجو تا نبي لو غبان وا أولي جبريل بورون سي دا تو ني يي 800 بوغو انا نبي ري وما هو على الغيب بغني بوغو نكا بوكو ta si fi ma nabi anabi o sa hun re ko fi pa ma gbogbo e lo saraye fun yin ki lo te wa mo ri ile lo bomi ma huwa bi qawli mama ki o te n wo ri ile lo bomi anabi o sa hun ima kokon re gbogbo ta fi han ninu nka kokon o tu faye ni pele o sele bayi ile o sele bayi gbogbo to ni o sele yin ta ko yi wa ma huwa bi qawli shaytanir rajim ọ̀rọ̀ kùránì sọ̀rọ̀ èṣù kì í sọ̀rọ̀ fà tẹ́ǹkì ẹ wá ní fà iná ní kùránì ẹ wá ní jíọ́mẹ́sì ni ó sì bẹ̀rọ̀ ọlọ́run náwà ni ó sì ẹ̀ tútù bá ní.
ko sojo mesi ma o ti o na ti ka mama re o ti ka mama re won ti ba wi won ti pe hello hello wa alaikum salam e so ro kera ko pe so ro ya wo si Maryland eni eyin ara New York o e wa o e wa fe sariyu a fe wa fe lati se iyawo fun baba Abubakri to e si mo yale na lo pe oni o yale re ni o pe a ma ri ni yale nje pe ma ri oni iyawo re oni so te ba ti na fo si pe ah agba o ke ma mo sariyu lo o ke ma mo lo New York ni ka ti so sugba ke introduction mo ma nlo be won da mi ma iruju gogo leyan baba yawo ganga ta be nto wa ni po baba yo so pe o nti gba e fe sari yi lo ba tan yo ke si ganga be en ke mo jo ke ma gbe lo ola ni fa aina tadhhabu ni bo le nlo e ri quran ni le bayi e si tun lo di yanrin e wa n pariwo e gbe quran ni jule ogun ti quran ni gbe wa e tele ma e wa do lo fo ofun obara ni baba lawo nkifa alikausa je aleka ni teyimale teyimale onifala o peyin bodala party fa aina tadhhabu oloni sororo anabi ofin keke bombe ba se na lo se je nkan ti en ba so fo nu islam temi ri oba ti gbe elomi oni ah oro masina olo aya hun ti e fe le yodanu ah ah o fe le yodanu ogo aya masina danu oni ewo won obi da mo ngama so ama mi bi ase wa yen ga awon ga ni won jo taradi won te ba dan wo hari Malik, tu es allé m'arrêter, tu es allé m'arrêter, tu es allé m'arrêter. Fa aina tadhhabun. Fa aina tadhhabun. Malik, tu m'as fait un oulio. Mata kaya kurani. Fa aina tadhhabun. Amina, tu m'as fait un oulio. Eh, tu m'as fait un oulio. Ça, Amina, ma pomme au lit dit, il y a l'yaga, tu m'as fait un oulio. Oh, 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 e ma to pe ta kaya quran e kini aya yen mi o ti e gba ti e ah o ni gba ti kini olorun quran ni oro imi mo fi ranju bi lulu sanabi anabi de gise yen pe nti en ba ti pe lesin sora fun matako ma si duro lori omo ke awon bere o si bere o wa duro lori merin o duro lori meta oni e wo oro ni tojo omo bi ma si elomi nbe baba re o to ma jo ni on gangan nu baba re omo omo number re olorun do tun mo ya won to wa leyin o wa ni meta lohun obi merin lohun obi ah iwo okun boya se u tije lo nje ni o bi ara bi pe tije je yawo ori obi ma si mo gbo mo gbo mo gbo ro si mo wo to gbe opolopo obi ni ke eh won be ro si merin ni ke e bi lo wa en to na won ni bi ju meta si merin lo ipe na ba ki lo wa na ma ba re hm o ki le ba ki lo wa
Hello. No. So all on if I not tadhabu. Imbo lendo. Kile video. Kini join lo wate video le. Ete la so lo ne ya fe mate yani ma. In huwa illa dhikrun lil alamin. Ilati fi gbogbo aye ni Quran. Gbogbo aye pata. Ko so sipo ti o ba mu. Asi so ro ni kemi ni aye anabi nu. Aye anabi. E gini ka ta wa wo. Aye anabi. E gini ka aye anabi ni kini. Quran ni relevant ni ta yo fi pare. Gbogbo gba lo ba mu. Liman sha'a minkum ay yastaqim. Assalamu alaykum. No. So that we're talking about. And also. Sir. Yes, sir. Listen. I asked the most that you question me to be rich. No. Question is to be on a rich. Okay. Okay. But I'm not for compared to be. You would say to that why? Found one to come out with coronavirus in town. So. Bene. Ṣùgbọ́n ọ gbọ́dọ̀ jẹ́ pé ọjà yẹn ẹni tó ní lọ́ta fún ọ kìí ṣe pé bàràǹdà wà nbẹ. So ọlọ́run ni liman sha'a minkum an yastaqim. Wa ma tasha'u. Ọlọ́run ni ogun tá a sọ yìí tá a sì wá ṣe tá a ní kúrò ní ọ̀rọ̀ ọlọ́run ni kẹ́ẹ̀tẹ̀ ni. Fẹ́ni tó bá fẹ́ dúró tọ́nu yìí ni o ẹni tó bá fẹ́ dúró tọ́ kìí ṣe wàhálà o olóhùn tẹ̀yẹrìn kú ni máa tẹ́lọ̀ mọ́ tẹ́yẹrìn mọ́ ń ṣe gbá tó bá níbi tó ti ń ṣẹlọ̀ nǹkan àníkó òfin hàn síta nǹkan pọ̀ ń ṣẹlọ̀ orí ibú gangan nìyàn kò sẹ́ni tí ò níbi ti ṣẹlọ̀ ṣùgbọ́n má jẹ́ kí ìṣẹlọ̀ rẹ wá gba bí ọ̀nà bí ẹbọ lọ ibi tó ti ń ṣẹlọ̀ yẹn náà jọ wà láàrin wa tọ́lọ̀ kó sì máa sùn kó sì lọ́rùn kọ́kọ́rọ̀ ju òfin lẹ̀ tó bá tó wá bọ́ ta tó fi ń ṣe ìrìn pàwá tẹ̀ ń wò ẹ̀ a máa ń ṣe báyìí òun gan lọ tó rí bú ẹ má fẹ́ dúró tọ́ yọ ṣàlàyé kùránì fáwọn èèyàn gbọ́ná kùránì ni o ní tí kùránì sọ ni kò ní tí ọ lójú láti lè máa sọ fáwọn èèyàn pé
Islam was all capital to some of you. I am so young, I'm now working on the call. If I like you, I also wouldn't like you. And if I will, Erin, Sari Kai, Atan Pakuni, Olympia, Quare, Okwen, Eric Patan Pakuni, Lola Guaduna, and Kai, Okwen. Atan Pakuni, I'm coming here in Kaki, I'll marry you. So, Olodu do your work, who say, get down. So, my queer man, but I didn't come up, but I'm not up. Wọ́n tó sì jẹ́ ọkẹ́ náà kìí sí gbogbo èèyàn ló ṣe lè fẹ́ méjì mẹ́ta mẹ́rin o ọkùn èmi ń bẹ tó jẹ pé kò wulẹ̀ lè fọ́nṣàn ó bí sì ẹyọkẹ́ ń gẹ tiẹ́ tiẹ́ ní í ṣe ń bẹ̀ fìyàn lẹ́bàá kádàrá tiẹ́ nu ntọ́ ìyẹn nu ṣùgbọ́n ọlẹ́yọkẹ́ náà sáà ti ṣèyàwó rẹ̀ dáadáa kìí sẹ́ pé wọ́n sọ pé ẹni tí ọba ní méjì mẹ́ta wádìí jẹ́ rárá o ìsìláàmù sẹ́lẹ̀tọ̀ ni kìí sọ̀rọ̀ ẹ̀yàn o ẹlòmíì bẹ kò ní láàkáì tí ó fi darí o wọn náà mọ́ bá wọn kásá pé wọ́n ti ní àwọn méjì darí nípa irú ẹ̀kọ́ wọn ń sọ o wọ́n tó sì mọ́ tó lúlé tó wà tọ́mọ pé yàwó ẹ̀ lè dé ọjọ́ kò tí ọmọ bọ́ wí torómi mi bàjẹ́ kìí ṣe gbogbo ọkùnrin náà ló sì lè bọ́ ta o ọkùnrin mi jẹ́ àlọ́wọ́ ìyàwó rẹ̀ débi pé bó ṣe ń gbọ́dọ̀ mi tó bá lọ wú jù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó bá mú ọ pé ẹlòmíì ti blọ́ọ̀kì ọkọ ẹ̀ pé o lè jẹ́ friend of person kì lórí kinní ọ̀rọ̀ ìyàwó méjìméjì wọn máa ń sọ gbogbo gbà ó ti fàdé àbúlọ́ọ̀kì ọkọ ọkọ sáré kó wọn ò rí notification mà pé kí aláàdé ó ní ó ti fàdé àbúlọ́ọ̀kì ẹ̀ pé kinní ìdílé tí wọn kò nu friend nígbà tó bá gbọ́ bọ́nà bá sì ní yọ́ọ̀gbọ́ so bọ́nà bá ní yọ́ọ̀gbọ́ so kì í ṣe irú rẹ̀ wọ́n ń sọ o ẹ sì jẹ́ ká máa páwọn ọkọ̀ wálé inú àṣà yorùbá ó ní pé kí èèyàn mọ ọkọ rẹ lé ọgá ẹni tẹ máa ń ṣe tẹ máa pe tj dani má la ọkọ ọmọ ọkọ rẹ lórí tẹwọn tẹ bá jọ wà lórí bẹẹ lèyìn ọtọ ṣùgbọn lójú ọmọ lójú àlejò tí ẹ máa dápé àṣà wa ni kì í ṣe pé islam sì pàmì tiwa lé lórí kò sí nínú islam pàmì tiwa pé àṣà wa tí ẹ̀rí ọ̀bá tako nú ẹ̀sìn ara ẹ̀sìn ni ká lò tó ń gbọ́ ohun bídí àjọba tó ń gé bẹ́ẹ̀ kó tún lọ gé orí yìí ni ọ̀fà pó ẹ̀yin lẹ ẹ̀gbọ́n súnà ìyẹn kan ń dàrú máwùn yẹn lọ́wọ́ inú kọ́tsọ̀ wa ni pé kóbìnrin kọ́ kún ọkọ rẹ̀ ni in tó bá ti lè jẹ́ kọ́tsọ̀ tí islam ọ̀bá ti wọ́gi lé nǹkan yẹn ara ẹ̀sìn ni ká lò ìkúnlẹ̀ wà nínú kọ́tsọ̀ wa ṣùgbọ́n islam wọ́gi lé ni òde à ń lò ṣùgbọ́n ká dá yẹn pé ká ṣàpọ̀nlé fún yẹn ara rẹ̀ ni ìlárúkọ mọ́yàn lórí ilẹ̀ yorùbá àlébù ni ẹni tó bá lápọ̀nlé a máa ń dà pé ni bó lọ pé èèyàn ṣe wá ní lápọ̀nlé lọ́dún èèyàn mọ́jà àtúgbọ́ kan wọ́n sọ pé tíjé tíjé bí ìgbà tí ń gbọ́ rẹ̀ ọ̀pì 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 wo kọ̀dá alájà jáwọ́ ń bẹ̀ tó ti bá kùránì ló pèsè àpọ̀nlé ni àrùnìjálùkọ wà múnà alànìṣà àwọn aládé orí tó lè lákọ mọ ọba lórí tó ti bá ò lè lákọ mọ ọba lórí náà kọkọ rẹ lébà kájú oná ṣe amínà amínà tíjé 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 ṣọlá àárín ara èèyàn ọ yàtọ̀ so ara gbogbo àwọn nǹkan yìí àwọn ẹ̀kọ́ ya yẹn islam kọ́ wa gan ọkọ̀ wa gan so kọ́ lọ́n kọ́ sàánú so ẹlòmíì sì ń bẹ ó lo ẹ fọkọ ṣùgbọ́n ọkọ̀ gan mọ̀ yìí pé fìdí ẹ nílò fún mi lọ́mọ mọ́ rí yìí pé mọ́ rí tí n bá ilé dágbá lé kí lórúkọ rẹ̀ tán kì í ṣètò ọ̀rọ̀ níbi tẹ́lómi ìkórìíra ọ̀rọ̀ oníyàwó méjìdè tí ẹ bá sọ fún pé ọkọ rẹ fẹ ọba ẹ yọ dàkú ọdà lójú wọn máa rọmi lé wọn máa pè ní pé máa rí kí á kùnyìn ọjọ tó tí ó hàn jù kọba yìí fa aina tẹdí habu gbàfọlọ́n inú wa ilá dìkìrù nílẹ̀ alámi. wọ́n inú wa ilá dìkìrù nílẹ̀ alámi ìrántí lè jẹ gbogbo ayé kúránì kò síbi tí ọba mu yóò ṣe àmà tí ọlọ́jú káwọn ní mùsùlùmí ni mí so ìtí islam mi gbé wá ní ìtẹ́sì mi gbé wá ní ìkọ̀yẹ́ kó lè tí ọlọ́jú. ní mẹ́ ń ṣá àmì kún ayé stáàkì. fẹ́ tó bá fẹ́ dúró tọ. ọmọ tó ṣe wúna ilá ayé
le fe nke kan afi nte mi olohun ba fe nte mi olohun ba fe ni ya sha allah olohun oba oba gugu eda pata ibita tu aya nde nu ko lohun ko sa nu wa so olohun ni nton ba fe ni o e le fe nke kan afi nton olohun ba fe so ton oba fe nke ti fe yin ko ni ki nkan yo ri be be ba fe nke ton olohun o fe ko le ko le se ni ngba gugu wa fe ka bi olohun je present so je olohun o fe gugu yin si le ki tabangido oku ngbo wa lori oye podeku ngbo olohun o fe be to ba ti amele yin o ni damu po so eyin o ni damu rara ni assalamu alaikum assalamu alaikum. Hello. Ba network bi te wa ni o. Network ti wa da Nigeria o. So network ti wa da o. Hello, assalamu alaikum. Na? Hello. No. Network ni o si ba. So iwa surat takwir. Oh no, kolon ba le kola ko je ki a gbo yin ju bi ati solo ko wala da ka so re ko wala qulun la ilaha illallah so qur'an oro olon la fi mu kitaba tin tu qur'an ko wa e ri pe ju sa ma la ntu an o le ma gbo ye ngo ba pe ti ara re gbo na lu qur'an ki soro da de ni kaka ki soro pe se mu so ki soro pe lagbaja ka so ara so ki soro yun so oro olon olon wi bayi anabi wi bayi so embassy fe gbojo eyin afa ni kubu halima nabadhal qur'an warahu kubu halima nabadhal qur'an warahu wa idha istada la yaqulu qala al akhatu wa alaykum assalam wa rahmatullah yes afa da mu ma tere papa nsa. Yes. I go, So en te re bi se mamu ohun ti imamu do bayi ile do legbe re bayi eni to de yo fa eni to wa legbe mamu seyin ni eni to de fa seyin yen to n tin ba mamu kirun lo yen o lo ma wa ni apa left eni to sese de tori pe ti aluwala mamu ba ja to n ba ku eni ti ajo bere run yen ni o pada di imamu ba ki je kon wa se ma change ara won e keji ni pe awon ni won fara won seyin ki se pe teni yen si waju ti ran ni keji na ba ja ohun oko to gbese lo ba imamu so ba se man join iran niye ka wa kiran subata ka se bayi kaka ayatul kursi ka ma se bayi an tabligi o mi di aniye awon ni da le tabligi se sunna ton lo di mo ba an tabligi lo ni so tabligi aburo lo je sa won sufi aburo sufi ni won so je ba ti ma kan gbo awon omidia won kan bata a tabligi ani so tabligi se ba ji si
tabli bi ndo kan ni jade Pakistan. So 4 months, 3 days, kini ka ga ba. So eh ke a na tabli gi o amon so ko to mo kini ka tabli gi ba gbo mo olorun so tabli gi nyo ka lo ba lo toro man kan mi ka wa mani a e wo emi o be fo mi ni na tabli gi tin no jade o woni baba mi e tabli gi awata wa ya e tabli gi ni kini e sita ki wa ni mo ni a aba bi be te be se ko fun mi ni da ko mi tabli gi mi tabli gi e se jama tabli gi o so jama tabli gi sa lu shun na o. So, church to the mosque ti ani eru olodun ta soso lo n ba wa ko o tin pari lo bi idnila on the 7 o na la be si January 7 bi idnila ri wa ni ko ha ti as billahi ta police sa wa power atawon otoku ni lati wa fi gbe yi fun islam. So kolon ba likola ko ba ni san ru olodun na ko ba ni san won ni esun lore so ba kan na master si sakina ati kan ni ati pari re ṣùgbọ́n bí ti sẹ́dé dónú ó sì kò finishing. So láti fi parí ti ẹ̀nà ibi tí a ti lé ìmáàmù kúò ní ìmáàmù yìí pé kò kírun sẹ́ ń tọ́ lọ bọ̀gùn lá ọlọ́run wá ní ká lọ bẹ̀ ká sì máa rí mọ́sáàsì míì àwọn ìlú míì filẹ̀ míì lẹ́ǹbẹ̀ tí wọ́n sì ṣe kí ni o tá a ti kọ́ tá a ti kàn alhamdulillah finishing òkú ká ṣe sí ní ká ṣe kí lórúkọ rẹ̀ aluminium táìsì ìkẹ̀kẹ̀. So ká tó lọ sí òun náà tá a bá ti rí àwọn èèyàn tí wọ́n ti dìde sí tá a fi kọ́ tán a tún sí òun náà tí a tún fún ní publicity dáadáa táwọn bídí ó fi mọ̀ yìí pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So ní táìmù máa ti rò pé fẹ́ paná súnà báyìí súnà ọmọ ògùn lọ́nà tó tún dáa jù bá ń lọ ni ọlọ́run wọlé àtẹ́tọ̀ sọ̀rọ̀ yọ wọlé abúlé ńlá iná ìrìnà gbogbo ẹrú tó bá dá sí ọlọ́run ní sanlẹ̀ sọ̀rọ̀ lórí láhùn tuba ni kaloku oni osori re kolo bale kola ko sana ni kokan wa ko di kamu du lu du kale tele kamoro ni ro kale jina si oro ni kokan wa oro mo ju koda ro wala de ka osore wala gunun da ile ro ati mo du lu du bai ati tele olo nti ma nseri ni pada ti yan to fi ma ngba ro mu olo mo ju osere se ni kokan wa amin ya ro ari si kiro run olo nko ma se fun wa amin. Adawo ti banya teyan fi ma fi ebo si esin olodun ma jo sele si wa adawo ti ma ban teyan fi ma se fi video assessing olodun ma jo sele si wa amen won ti woju olodun fo ma olodun ba ni download amen en ti woju olodun fun alaafia olodun ba ni fun amen en ti woju olodun fun egbelu olodun ba ni fun amen en ti woju olodun fo ko alalubarika olodun ba ni fun amen en ti woju olodun fun aya alalubarika olodun ba ni fun amen e ri pa alalubarika si ọkọ pọnta ọkọ mi ọmọ fojú kan nínú ọbẹ ni pé ìyára pẹja. So ẹja tí mo gbé wálé o mẹrin ni a gbé sí o
As COVID-19, all of Manicapun left. Go to work alone, Manicapun bed. Go to your seat, all of Joe Debe, all other Kosovo, all of them like a local handy European, Kamayan Baggy, the Lali Water of Houston, a Norman Selecta Togibat, Wafila Leferot, Watarikal Mutarot, Wahopan Masakin, Wanta Tubarina, Watabi Frolana, Waida Arata Fibari Kafitnata, Alta Kabidon and Lake Aminha, Varum of Tuni, a Norman Selecta Hubbard. وحب من يحبك وحب من يبردنا أحبك وصلى الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين وسلم تسليما كثيرا سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.